lórí amóhùnmáwòrán ta wà yìí náà lens africa tv yóò mọ gbòòrò ni o lílé báyìí lọmọ ayò yóò mọ lé sówó yóò mọ lé sọlá yóò mọ lé síre gbogbo torí ilé iṣẹ́ tí ì bá wọn rin ìrà tí ò bá lọmọ nínú ni ayé ò ní kọ̀ọ̀yìn ayé ò ní kọ̀ọ̀yìn káàkiri àgbáláyé ni wọ́n ti rósù pa bó bá ti yọ káàkiri àgbáláyé ni wọ́n ti mọ̀ ẹ́ ẹnikẹ́ni fàfihàn lọ́jà ó ṣèwò ìsà àwọn tó láyé àwọn tó nígbà àwọn tó ní wákàtí tó làwókò olódùmarè yóò fi hàn fólóore yín yóò fi hàn fàlàánú iléeṣẹ́ náà ò ní jóná o yóò mọ gbòòrò sí ni gbọ́ aláṣẹ láyé aláṣẹ lọ́rùn olódùmarè. Lens Africa Television, the mirror of the continent.